Ọ̀rọ̀ Ọlọ́run fún ojoojúmọ́ pẹ̀lú Olusegun Ladegbuwa. Episteli ti Paulu aposteli ti ọ̀hún ará Kolose orí kìnnẹ̀. Sudanẹ̀ látùjọ́ ràdẹ́ ti gbọ́ àbá pàápàá àṣìmí agbájá láti máa gbàdúrà rẹ̀ àti láti máa bẹ̀bẹ̀ rẹ̀. Ẹ lè kún fún ìmọ̀ òfẹ́ rẹ̀ nínú ọgbọ́n àti ìmọ̀ òye dédé lè ṣí tẹ̀mí. Ẹ lè máa rìn ní ti yíyẹ ní ti Ọlọ́run Olódùmarè sí dédé run. Ẹ máa so èso rè bójúmú nínú dédé run. Ẹ dẹ̀ máa gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀sí nínú ìmọ̀ Ọlọ́run Olódùmarè. Á fún dédé pa tọ́mẹ di alágbára gẹ́gẹ́ bí agbára ògo rẹ̀ nínú sùúrù àtúpamọ́ra dédé pẹ̀lú ayọ̀. Ká máa dúpẹ́ náà bàbá ọ́nìrè mú wá yẹ láti jẹ́ alábàpín nínú ogun ọ̀wọ́n ènìyàn mímọ́ inú mọ́lẹ̀. Ọ́nìrè ti gbà wá kúrò ọwọ́ agbára òkùnkùn dédé lè dẹ̀ ṣùwá nípò inú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀ nínú ọ̀nìràbà nẹ́ẹ̀dàndì nípa ẹ̀jẹ̀ rẹ̀ udàríjì ẹ̀ṣẹ̀. Ọ́nìrè ń ṣe àwòrán Ọlọ́run Olódùmarè ráfojú rí akọ̀bí dédé ọwọ́n ẹ̀dá túdà ọvọ nínú rẹ̀ rà ti dá dédé run. Èyí wà lẹ́ni ò sí nǹkan. Go on song and gbádùn ẹjọ́.